88.7 máyì kúrò níbẹ̀ jọ. Home of hit music. This is 88.7. Your number one hit music station. Diamond 88.7 FM. Nothing but the biggest hits. This is 88.7. The baddest. I can't come and keep myself. They cannot come Diamond 88.7 FM. Nothing but good music, man. 88.7. Tutu ti dé o. Zazu. Ó pọ̀ létí. Diamond 88.7 FM. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headline, Senate assures to confirm El-Rufai others after security clearance. DSS defends Emefiele's rearrest. Kwara receives 1,200 bags of rice. Governor directs immediate distribution to less privileged. Still in Kwara PDP raises alarm over influx of strangers. On the foreign scene, Niger military junta appoints transitional prime minister. In sports news, Bayern set to make improved bid for Harry Kane. Good afternoon and thanks for staying tuned to Diamond 88.7 FM, Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Just stay with us. In this country, I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Welcome back from the break. Please do note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. Senate President Godswill Akpabio has explained that the Red Chamber withheld the ministerial confirmation of 3 nominees because the upper legislative arm, was still awaiting security clearance. The 3 nominees yet to be confirmed by the Senate are ex-Kaduna State Governor Nasir El-Rufai, Senator Abubakar Danladi from Taraba State, and ex-Nexim Bank Managing Director Stella Okotete from Delta State. For the avoidance of doubt, the Senate has so far approved and confirmed the nomination of about 45 ministers out of the total nominees of 48 ministerial ministers sent to us by the President, Commander-in-Chief of the Armed Forces
of the Federal Republic of Nigeria. The others are still awaiting security clearance. On Tuesday, August 1st, 2023, the Senate screened El-Rufai, a two-term governor of Kaduna State from May 2015 to May 2023, and one of the 9 ex-governors in the ministerial list of the president. During El-Rufai's screening on the floor of the Senate, Senator Karimi Sunday from Kogi West Senatorial District raised a very strong petition against the ex-Kaduna governor that bordered on insecurity, unity, and national cohesion. The Senate, however, approved and confirmed the ministerial nominations of 45 other appointees of President Bola Tinubu after a voice vote. The spokesperson for the Department of State Services DSS, Peter Afunaya, has described as legally procedural the rearrest of the suspended governor of the Central Bank of Nigeria, CBN, Godwin Emefiele, on July 25, 2023, after Justice Nicholas Owebo of the Federal High Court in Lagos granted the embattled Apex Bank chief bail. Afunaya said contrary to attacks against the DSS, the secret police obeys court orders. He also said the DSS obtained a detention order from a magistrate court for Emefiele to continue to be in custody of the secret police. The DSS spokesman added that Emefiele was rearrested on the basis of adequate suspicion of commission of a crime. And in Kwara State, the Kwara State government has received 2 trucks containing exactly 1,200 bags of rice from the federal government, with Governor Abdulrahman Abdulrazak directing immediate distribution of the same to the less privileged through local government structures in the state. According to a government house statement this morning, the government took delivery of the rice on Thursday. The local government authorities are directed to supervise the distribution. The government demands that various stakeholders, especially community-based groups and traditional institutions, be consulted to generate the list of the beneficiaries on a non-partisan basis. The state government, meanwhile, is still awaiting the delivery of 3 more trucks of bags of rice, which would be distributed in the same manner. Kwara State government had earlier rolled out several palliatives to cushion the effect of the removal of fuel subsidy, including the ongoing e-process to give stipends to students of the Kwara State origin. And still in Kwara State, the Kwara State People's Democratic Party, PDP, has raised alarm over the influx of foreign nationals into the state. The party alleged that the foreign nationals are engaged in begging, commercial motorcycle business, vegetable farming and sales, among others. The PDP said in a statement by the spokesperson, Prince Tunji Moronfoye in Ilorin, expressed this fear. The party observed that most of the strange nationals do not speak or understand the Hausa language, which is the lingua franca of most northern states of Nigeria. The PDP appealed to Governor Abdulrahman Abdulrazak to carry out the registration and regulation of these individuals in conjunction with the Nigerian Immigration Service, if necessary. And in Lagos State, the Lagos State Police Command has debunked the report that a policeman has been beaten to a coma due to a mob attack in the state. The police said the report stating that the law enforcement officer shoved a driver named Yusuf into the BRT lane before he was rammed by a BRT bus in the Ketu area of Lagos State is false. Unconfirmed sources at the scene of an incident that occurred around 2:30 p.m. yesterday in the Ketu area of Lagos State narrated that the policeman and his team were on the verge of dispossessing Yusuf of his vehicle when he got pushed into the BRT lane, which resulted in him being hit by another BRT bus, resulting to sustaining varying degrees of injuries. Lagos Public Relations Officer Benjamin Undenye, in a statement this morning, debunked the rumor. And still in Lagos State, the Pharmaceutical Society of Nigeria Lagos State chapter has called on the government at the federal and state levels to give more attention to the various infrastructures in healthcare.
saying it is a priority area in the public interest. In a statement jointly signed by its chairman Oyekunle Babayemi and Secretary Tosin Adeyemi, the body said the infrastructural deficit in the health sector need to be tackled headlong. The PSN also sympathized with the family of Dr. Dias Nwavere while describing a death totally as avoidable and unnecessary. The Pharmacist Society urged the Lagos State government to begin to fix critical infrastructural decay in alignment with its perceived status as the center of excellence in Nigeria. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We go on a short break now. When we return, the takeover of power in Niger takes a new twist. It also looks like another country faces a prospect of military overthrow. Please stay with us. On social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene this afternoon, Niger coup leaders remain stubborn, ignore pleas to go back to democracy. This is as the second-ranking U.S. diplomat met Niger's military leaders to press to reserve a coup, but reported no headway a day after an ultimatum from the West African bloc, ECOWAS, was ignored. Victoria Nuland, a veteran envoy and acting deputy secretary of state, said she met for more than 2 hours with military chiefs who ousted democratically elected Western ally Mohamed Bazoum on July 26. She said she offered the coup leaders a number of options to exit the crisis and restore the relationship with the United States, which, like other Western nations, has suspended aid. Noland continued that the coup leaders did not respond to our request to meet Niger's self-proclaimed new leader, General Abdurrahman Tiani, or the detained elected President Mohamed Bazoum, although U.S. officials have been in touch with Bazoum by telephone. The 15-nation bloc is reconvening for its own diplomatic push on the crisis with a summit Thursday in the Nigerian capital, Abuja. A source close to ECOWAS said an immediate military intervention to restore Bazoum was not envisaged at this stage, adding that the path to dialogue still appeared open. And still in the news, the Niger government is not only saying no to the United States, but as well made a significant appointment yesterday as it appoints an economist, Ali Mohamed Lamine Zain, as the transitional prime minister on Monday. The coup plotters made this known according to a decree read on national television more than a week after the military coup that toppled President Mohamed Bazoum. Zain, 58, served as finance minister under Mahamadou Tandja, who led the country from 1999 to 2010 after its return to civilian rule. He currently serves as the African Development Bank's country manager for Chad and previously served at the same institution and position in Ivory Coast and Gabon. According to the decree, Zain is expected to lead consultations for the formation of a new government. And moving on to the world of sports, Hurricanes transfer does not look like it is over. Bayern Munich are expected to bid again for Hurricane. The German champions are not giving up on signing the 30-year-old, despite their latest offer was more than £86 million, including add-ons, being rejected yesterday. Kane's addition remains top priority among Bayern's hierarchy.
Nevertheless, an agreement between the clubs is not currently in sight, and as things stand, it is looking more likely Kane will stay at Spurs. The striker wants his end of this week ahead of Tottenham's opening game of the season at Brentford on Sunday. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Senate assures to confirm El-Rufai others after security clearance. DSS defends Emefiele's rearrest. Kwara receives 1,200 bags of rice. Governor directs immediate distribution to less privileged. Still in Kwara PDP raises alarm over influx of strangers. And on the foreign scene, Niger military junta appoints transitional prime minister. In sports news, Bayern set to make improved bid for Harry Kane. Did you know? A woman's heart typically beats faster than a man's. The heart of an average man beats approximately 70 times a minute, whereas the average woman has a heartbeats of 78 beats per minute. Now you know. Diamond FM says, rise from every disappointment. Failure is a lesson, not a defeat. The news on the hour was put together by Mahmoud Lawal. You can visit www.diamondfm.net to keep up to date with us, or download our app on Play Store or iOS Apple Store at Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. I am Bisola Oduwole Suleiman. Good afternoon and thank you for listening to your shining Supreme station. Have a lovely rest of the day. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 450,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba cement àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ ràpamọ́ fúnra wa tàbọ́mọ tá a bí torí ọjọ́ iwájú sí ń ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 08052888552. Tí Pọ́ǹpì concept developer that cares.
ó jálé jákò dé kọ̀rọ̀ kọ́ńdú wọ ẹsẹ̀ kòkó ẹyẹ méjì jásà ìkànnì Diamond 88.7 lẹ́ ń ké sí omi gbogbo òlù tìtìtì. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ̀kásán ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ rèé láti Diamond 88.7 FM Ìlọrin. ilé asòfin àgbà yóò fọwọ́ sí El-Rufai àtàwọn míì lẹ́yìn tí wọ́n bá ti rí ìwé owó ẹ̀yán kàìnkàìn gbà látọ̀dọ̀ àwọn àjọ elétò ààbò. àjọ DSS sọ̀rọ̀ sígbè lórí bí wọ́n ṣe tún náwó gan Emefiele. ìpínlẹ̀ Kwara rí 1,000 àti 200 àpò ìrẹsì gbà tí gómìnà pàṣẹ tí tètè máa pín wọn fáwọn tó kù díẹ̀ káàtó fún. ẹgbẹ́ òṣèlú PDP múbò síta lórí bí àwọn àjòjì ṣe kún inú ìpínlẹ̀ yìí. nílẹ̀ òkèrè àwọn ọmọ ogun adìtẹ̀ gbàjọba ilẹ̀ Nìjẹ̀ ti yan olótù ìjọba tiwọn sípò. lẹ́ka tìrẹ́ ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti gbáradì láti mú ìgbèrú dé bá ìgbésẹ̀ lílọ fún Harry Kane. ẹ ṣe ń ṣe fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn ọ̀hún tó jẹ́ ti ẹ̀kúnrẹ́rẹ́ lásìkò yìí a ó lọ fún dandura ráńpẹ́ lẹ́yìn tá a bá ṣẹ́rí padà dé amúròyìn náà wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ẹ kú kalẹ̀. sue me man ọlọ́run kíkọ rẹ ní opportunity báyìí my ex ni mo jápa ni. o lè ṣídìí kúrò nílẹ̀ nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀ o kò ní ṣàìní àwọn ẹbí ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà o lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀ kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé síbẹ̀ ilé ẹni ní ilé ẹni ìlú rẹ ní nàìjíríà jẹ́ yóò máa gbé ọ lọ́kàn lájò. ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ààrẹ ilé asòfin àgbà nílẹ̀ wa Godswill Akpabio ti ṣàlàyé pé ilé asòfin àgbà ni wọ́n gbé orúkọ 3 nínú àwọn tí wọ́n fà kalẹ̀ sípò mínísítà tìná látàrí pé ilé asòfin àgbà ọ̀hún ni wọ́n sì ń dúró de àbábọ̀ ìwé owó ẹ̀yán kàìnkàìn látọ̀dọ̀ àwọn elétò ààbò. àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta náà tí wọn kò tí ì jàn lóǹtẹ̀ ọ́ ni gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kaduna Nasiru El-Rufai, sẹ́nẹ́tọ̀ Abubakar Danladi láti ìpínlẹ̀ Taraba àti adarí tẹ́lẹ̀ rí nílé ìfowópamọ́sí Nelson ìyẹn Stella Okotete láti ìpínlẹ̀ Delta. lọ́jọ́ ìṣẹ́gun ọjọ́ kìíní oṣù kẹjọ yìí ní ilé asòfin àgbà ṣàyẹ̀wò El-Rufai tó jẹ́ gómìnà lẹ́ẹ̀mejì nípínlẹ̀ Kaduna láàrin oṣù karùn-ún ọdún 2015 sí oṣù karùn-ún ọdún 2023 tó sì tún ṣe ọ̀kan lára àwọn gómìnà 9 eléyìí tí ààrẹ fà kalẹ̀ sípò mínísítà. yìí sì ni sẹ́nẹ́tọ̀ Karimi Sunday láti ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Kogi ló gbé ẹ̀sùn ńlá kan jáde lásìkò tí wọ́n ṣàyẹ̀wò gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kaduna náà láwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti ìṣọ̀kan. àmọ́ tílé asòfin àgbà ọ̀hún fọwọ́ sí àwọn 45 tó kù eléyìí tààrẹ Bọ́lá Tinubu tó fà kalẹ̀. agbẹnusọ fájọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Peter Afunaya ti ní ìlànà tó bófin mu ni àwọn fi náwó gan gómìnà CBN eléyìí tí wọ́n ní kó lọ rọ́kúnlé ìyẹn Godwin Emefiele padà lọ́jọ́ 25 oṣù keje ọdún yìí lẹ́yìn tí onídàájọ́ Nicholas Owebo eléyìí tó jẹ́ tilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ìlú Èkó tó gba onídùúró adarí àgbà
fún iléeṣẹ́ CBN ọ̀hún. Àfúnáyà òun lọ̀rọ̀ rẹ̀ yìí ló tako àwọn tó ń bẹnu àtẹ́lu àjọ DSS pé wọn kò tẹ̀ láṣẹ ilé ẹjọ́. Bákan náà ló tún sọ pé àjọ DSS ló gba ìwé àṣẹ kan tó jẹ́ ti ìfinisáàmọ́ láti ilé ẹjọ́ májísírèètì kan fún kí Emefiele tẹ̀síwájú kó sì wà lákàtà àjọ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ náà. Agbẹnusọ àjọ DSS ọ̀hún fi kún pé Emefiele làwọn tún padà náwó gan lórí ìfúnra tó péye tájọ náà ní lórí ọ̀rọ̀ ìwà ọ̀daràn kan. Ìjọba ìpínlẹ̀ Kwara ti rí ọkọ̀ àjàgbé eléjò méjì kan gbà tó kún fún 1,000 kan àti gba àpò rẹsì látọ̀dọ̀ ìjọba àpapọ̀ pẹ̀lú bí gómìnà Abdulrahman Abdulrasaq ṣe pàṣẹ pínpín irúfẹ́ nǹkan náà lẹ́yẹ òsọ́kà fáwọn tó kù díẹ̀ káàtó fún un nípasẹ̀ àgbékalẹ̀ àwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ yìí gẹ́gẹ́ bí àpilẹ̀kọ kan lówùrọ̀ yìí láti ilé ìjọba. Ńṣe níjọba gba àwọn àpò rẹsì náà lọ́jọ́ Ọjọ́bọ̀. Ńṣe ni wọ́n pàṣẹ fáwọn aláṣẹ láwọn ìjọba ìbílẹ̀ àti láti bójútó bí wọn yóò ṣe máa pín àwọn ohun jíjẹ náà. Gómìnà ni wọ́n ló kí sí ọ̀kan òjọ̀kan àwọn ìkà pàápàá jùlọ àwọn ẹgbẹ́ tó wà nílùú àtàwọn lọ́balọ́ba pé kán fi kòlókò pẹ̀lú wọn láti gba orúkọ àwọn tó bá jàǹfààní náà láì fi tòṣèlú sí i. Àmọ́ ṣá o, ńṣe níjọba ìpínlẹ̀ yìí sì ń dúró de gbígba àwọn ọkọ̀ àjàgbé mẹ́ta míì sí èyí tí ó kó àpò rẹsì wọlé eléyìí tí wọn yóò tún pín bákan náà. Ìjọba ìpínlẹ̀ Kwara ti ṣáájú ṣètò ìdẹ̀kùn láti fi dín ìnira tí yíyọ ìkúnpá orí epo tó ń dá sílẹ̀ kù tó sì eléyìí tó fi kan ìlànà fífáwọn akẹ́kọ̀ọ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kwara láwọn owó ìrànwọ́ pẹ́pẹ̀pẹ́ kan. Ẹgbẹ́ òṣèlú Olanrewaju PDP nípínlẹ̀ Kwara ni wọ́n ti mú bò síta lórí ọ̀rọ̀ àwọn aráàlẹ̀ òkèrè kan tí wọ́n ní wọ́n jẹ́ àjòjì tí wọ́n kúnnú ìpínlẹ̀ yìí fọ́fọ́. Ẹgbẹ́ òṣèlú náà fẹ̀sùn kàn pé àwọn ará ilẹ̀ òkèrè náà tí wọ́n jẹ́ àjòjì ọ̀hún òun làwọn rí wọn tí ọ̀pọ̀ wọn ń tọrọ bárà, àwọn kan gun ọ̀kadà, àwọn kan ni wọ́n ń dá oko, bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn míì wọ́n ń ta ọjà nínú wọn nígbà tí wọ́n ní ọ̀pọ̀ ó tún ṣe àwọn nǹkan míì bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP sọ nínú àpilẹ̀kọ kan látọ̀dọ̀ agbẹnusọ wọn ọmọọba Túnjí Moronfóyè nílùú Ìlọrin níbi tó ti fi bẹ̀rù rẹ̀ hàn. Ẹgbẹ́ òṣèlú náà wòye pé púpọ̀ àwọn ará ilẹ̀ òkèrè náà ni wọn kò gbọ́ tàbí lè sọ èdè Haúsá léyìí tí ń ṣe èdè tó wọ́pọ̀ láàrin àwọn ìpínlẹ̀ tó wà lápá àríwá ilẹ̀ Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n á pàrọwà sí gómìnà Abdulrahman Abdulrasaq láti ṣètò ìforúkọsílẹ̀ àti òfin tí ó wà fáwọn èèyàn náà pẹ̀lú àjọ tó ń rí sí ìjáde-wọlé èrò nílẹ̀ wa NIS tó bá jẹ́ pé ó pọn dandan bẹ́ẹ̀. Àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tako ìròyìn tó ní ṣe ni wọ́n lu ọlọ́pàá kan dé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run látàrí àkọlù táwọn tó ń fapá jánu kan ṣe sí nípínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ìròyìn náà ló sọ síwájú sí pé ń ṣe lòṣìṣẹ́ elétò ààbò ọ̀hún eléyìí tó taari awakọ̀ kan tí ń jẹ́ Yusuf sójú ọ̀nà ọkọ̀ BRT kó tó di pé ọkọ̀ BRT kọlù lágbègbè Kétu nípínlẹ̀ náà tí wọ́n sì ní irọ́ ńlá gbà lọ̀rọ̀ náà jẹ́. Ìròyìn tí kò fìdí múlẹ̀ kan sọ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nǹkan bíi aago 2 àbọ̀ ọ̀sán àná lágbègbè Kétu nílùú Èkó. Wọ́n ní ń ṣe ni ọlọ́pàá náà àti ikọ̀ rẹ̀ ni wọ́n taari Yusuf bọ́ nínú ọkọ̀ rẹ̀ sí ojú ọ̀nà ọkọ̀ BRT tí ọkọ̀ BRT míì tó ń bọ̀ tó sì kọlù eléyìí tó mú kó ní ìfarapa lọ́kàn òjọ̀kan ọ̀nà. Alukoro àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ló tako ọ̀rọ̀ yìí nínú àpilẹ̀kọ kan lówùúrọ̀ yìí tó sì ní àhesọ ròyìn pátágbà ni. Ẹgbẹ́ àwọn apògùn òyìnbó nílẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti ké sí ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀ láti pakitímọ́lẹ̀ ṣọ̀kan àwọn amáyédẹrùn lẹ́ka ètò ìlera. Wọ́n ní ó jẹ́ àwọn ojúkò tó ṣe pàtàkì fún àǹfààní aráàlú. Àpilẹ̀kọ alájùmọ̀buwọ́lù látọ̀dọ̀ alága wọn ọ̀gbẹ́ni Oyèkúnlé Babáyẹmí àti akọ̀wé wọn Tósìn Adéyẹmí. Ẹgbẹ́ ọ̀hún sọ pé àwọn amáyédẹrùn tó ti dẹnu kọlẹ̀ lẹ́ka ètò ìlera ló ń pè fún títètè bójútó. Ẹgbẹ́ PSN náà ni wọ́n tún ṣèbánikẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí dókítà Díásò Wàhérè eléyìí tí wọ́n sì ṣàkàwé ikú rẹ̀ bí eléyìí tí kò yẹ kó wáyé rárá.
pàápàá jùlọ tó tún ṣe é kọdí ẹgbẹ́ àwọn apògbèbọ́ ọ̀hún. Wọ́n wá rọ ìjọba ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe àwọn èlò amáyédẹrùn èyí tó ṣe gbòógì eléyìí tó ti dẹnu kọlẹ̀. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sí etí ìgbọ̀nyìn láti kàní Diamond 80.7 FM Ìlọrin. A ó lọ fún ìdánudúró ráńpẹ́ lẹ́yìn tá a bá padà dé. Ẹ ó gbọ́ròyìn láti ilẹ̀ òkèrè àti látẹ̀ka eré ìdárayá. Ẹ má yí kúrò níbẹ̀. tó ààbò àwùjọ tó ń peléke sí lójoojúmọ́ yìí ń ta lára bẹ́ẹ̀ a gbọ́dọ̀ wojútùú sí i láti dènà pípàdánù ẹ̀mí àti dúkìá gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà a gbọ́dọ̀ máa bára wa gbé pọ̀ lálàáfíà ká lè bá a jẹ àwọn èrè ilẹ̀ bàbá wa ní kíkún láì fi tẹ̀yà ẹ̀sìn tàbí ìyàtọ̀ àṣà wa ṣe a ní láti kọ́kọ́ rí ara wa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà kan náà nínú ìlú kó wa a ní láti ṣùgbà ara wa nípa dídáàbò bo àwọn ẹlòmíràn àti fífi àwọn ìṣẹ̀lẹ̀ àjèjì tó àwọn aláṣẹ tó bá yẹ létí lásìkò ẹ rántí o ojúṣe àjùmọ̀ṣe kan ní ìbáraẹnigbépọ̀ lálàáfíà jẹ́ nípa jíjùmọ̀ṣepọ̀ a lè gbé orílẹ̀-èdè Nàìjíríà ga jù báyìí lọ ọ̀rọ̀ ìmọ̀ràn yìí wá láti iléeṣẹ́ rédíò Diamond 88.7 FM ènìyàn mi lẹ jẹ́. Ẹ káàbọ̀ padà ìròyìn sì ń tẹ̀síwájú láti ilẹ̀ òkèrè. Ẹni tó wà nípò kejì inú aṣojú ilẹ̀ US tó ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí ológun ilẹ̀ Niger láti wá nǹkan ṣe lórí ìdìtẹ̀ ìgbàjọba ọ̀hún ti jábọ̀ pé kò sèsore lẹ́yìn ọjọ́ kan tí ń ṣe gbèǹdéke tájọ ECOWAS fún wọn tí wọ́n sì kọ etí ikún sọ̀rọ̀. Victoria Nuland tí ń ṣe èèkàn kan àti adelé igbákejì akọ̀wé ilẹ̀ ọ̀hún sọ pé ó lé ní wákàtí méjì tóun fi ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ológun ilẹ̀ ọ̀hún tí wọ́n gbàjọba lọ́wọ́ ààrẹ alágbádá Mohamed Bazoum lọ́jọ́ 26 lóṣù keje. Ó ní ọ̀kan òjọ̀kan ní ọ̀nà míì tóun lé kalẹ̀ fún àwọn adarí ọmọ ogun tó dìtẹ̀ gbàjọba láti lè jáwọ́ kán sì lè dá àjọṣepọ̀ wọn padà pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà àtàwọn orílẹ̀-èdè míì. Nunadi sọ síwájú sí pé ńṣe làwọn adarí ọmọ ogun adìtẹ̀ gbàjọba náà kò dáhùn sáwọn ìbéèrè láti ṣèpàdé pọ̀ pẹ̀lú ẹni tí wọ́n pè ládarí titun náà ọ̀gágun Abdulrahman Tihani tàbí ààrẹ táràlú dìbò yàn tí wọ́n fi sáyàmọ́ Mohamed Bazoum. Ó ní bó tiẹ̀ jẹ́ pé àwọn ìkànnlẹ̀ US ni wọ́n ti ní ìbánisọ̀rọ̀ pẹ̀lú Bazoum lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Àwọn orílẹ̀-èdè 15 ni wọn yóò tún kórajọ pọ̀ lọ́jọ́ ọjọ́bọ̀ nílùú Àbújá tí ń ṣòlúlù ilẹ̀ wa àrígbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ àjọ ECOWAS pé títètè kó àwọn ọmọ ogun lọ Bazoum padà kọ́ ni ó ń kàn báyìí. Ó ní ààyè sì sí sílẹ̀ o fún ìjíròrò. Ẹ̀wẹ̀ àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ ilẹ̀ Niger ti yan onímọ̀ ń pọ̀rọ̀ ajé òní ọ̀gbẹ́ni Ali Mohammed Lamizain gẹ́bí ẹni tí wọ́n fi rọ́pò lótú ìjọba tí wọ́n lánàá ọjọ́ ajé. Àwọn adìtẹ̀gbàjọba náà ni wọ́n sọ̀rọ̀ yìí di mímọ̀ gẹ́bí ìlànà òfin wọn tí wọ́n kà jáde lórí ẹ̀rọ mọ̀ọ́máwòrán àpapọ̀ ilẹ̀ ọ̀hún kan lẹ́yìn tí ó ti lé ní ọ̀sẹ̀ kan tí àwọn ọmọ ogun gbàjọba lọ́wọ́ ààrẹ Mohamed Bazoum. Zain ẹni ọdún 62 ló ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà fétò ìṣúná owó lábẹ́ ìṣèjọba Mamadou Tandja eléyìí tó darí orílẹ̀-èdè náà láàrin ọdún 1999 sí ọdún 2010 lẹ́yìn tí wọ́n padà sínú ìṣèjọba alágbádá. Bákan náà ló tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adarí báǹkì tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ ADB fún ilẹ̀ Chad tó sì tún ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣáájú ní Ivory Coast àti Gabon. Gẹ́gẹ́ bí ìwé àṣẹ náà eléyìí tí wọ́n kà ní wọ́n ní ìrètí wà o pé Zain ni yóò léwájú àwọn tí yóò ṣe ìfikùnlukùn lórí àgbékalẹ̀ ìjọba tuntun kan. Ìròyìn lẹ́ka tèrè ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ìrètí wà pé wọn yóò tún padà lọ fún Harry Kane. Ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ German náà ni wọn kò tí ì dẹ̀yìn nínú bíbuwọ́lù ọmọ 30 ọdún náà láì ní ṣe pẹ̀lú bí àwọn owó tó lé ní mílíọ̀nù 96 pound àtàwọn nǹkan míì tí wọ́n gbé kalẹ̀ sí jẹ́ kíkọ̀ sí wọn lọ́rùn lánàá. Àmọ́ ṣá o
pẹ̀lú bí nǹkan ṣe ń rí lọ́wọ́ yìí ó ṣe ṣe kẹ́hìnsì dúró sí ibi tó wà àgbábọ́ọ̀lù náà ló fẹ́ kí òun mọ ọ̀nà tí yóò tọ̀ ṣáájú kó tó di òpin ọ̀sẹ̀ yìí ṣáájú ìsíde ìfẹsẹ̀wọnsẹ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham fún sáà yìí ìyẹn lọ́jọ́ àìkú ní Brentford. Kí n tó máa lọ nínú ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti Diamond 8.7 FM Ìlọrin àwọn kókó rèé tá mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ilé asòfin àgbà yóò fọwọ́ sí El-Rufai àtàwọn míì lẹ́yìn tí wọ́n bá ti ríwèé owó ẹ̀yán kẹ̀kẹ́ ìgbà látọ̀dọ̀ àwọn elétò ààbò. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS sọ̀rọ̀ sígbè lórí bí wọ́n ṣe tún náwó gan Emefiele. Ìpínlẹ̀ Kwara rí 1,000 àti 200 àpò ìrẹsì gbà tí gómìnà pàṣẹ títètè máa pín fáwọn tó kù díẹ̀ káàtó. Ẹgbẹ́ òṣèlú PDP múbò síta lórí bí àwọn àjòjì ṣe kún inú ìpínlẹ̀ yìí. Nílẹ̀ òkèrè àwọn ọmọ ogun adìtẹ̀gbàjọba ilẹ̀ Nìjẹ̀ ti yan olótù ìjọba tiwọn sípò. Lẹ́ka eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Bayern ti gbáradì láti mú gbèrúdé bá ìgbésẹ̀ lílọ fún Harry Kane. Kí n tó máa lọ ìjọ jẹ́mọ̀ wípé ọkàn obìnrin ló máa ń mí tó sì máa ń yára ju tọkùnrin lọ. Ọkàn ọkùnrin òun ló máa ń mí ní 90 ìgbà níṣẹ́jú kan nígbàtí ọkàn obìnrin a sì máa mí ní ìgbà 180 láàrin ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ iyebíye Diamond FM fún tòní rèé dìde nínú gbogbo ìkùnà tó nítorí ìkùnà tó ríhun ló jẹ́ ẹ̀kọ́ ńlá kan kì í ṣe ìjákulẹ̀ pátápátá. Mahmood Lawal ni olóòtú ròyìn yìí ẹ lè kàn sí wa lórí òpó ayélujára www.diamondfm.net tàbí kẹ́ dánlóòdù app wa lórí Play Store Diamond 88.7 FM. Bákan náà tí ẹ bá ní ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè yín àbí láyìíká yín ẹ lè kàn sí yàrá ìròyìn wa lójú òpó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Olanrewaju Oguniyi lóròyìn ẹ̀ka àsán lẹ́ẹ̀kan sí ẹ sì ṣe ń o fún bẹ́ẹ̀ sí ń tẹ́tí gbọ́ wa ní ìkànnì yín eléyìí tó ta wọ́n yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.